ọkùnrin kan lọmọ méjì ẹyin àbúrò wa bàbá bá rẹ à ń kógún tẹnkohun ọkùnrin wa pín ogún rẹ ọ̀nà méjì ó kọ apá kan àkókò ọ̀nà jẹ́ àgbà ọwọ́ kápá kejì àkókò ìwọ̀n ọmọdé ìyá pẹ̀ láyìn eléyìn ìwọ̀n ọmọdé ó kọ́ ẹrù tẹrẹ ìyá pẹ̀ láyìn eléyìn ìwọ̀n ọmọdé kárù tẹrẹ àlọ́ ìlú kan ò jọ́n o kò débẹ̀ ó wá mú wá òmùgọ̀ àmúba gbogbo òun ò gbá gbogbo ènìyàn àmúbàjẹ́ ó wá ra aṣọ yéyeyéye ó wá bẹ̀rẹ̀ mẹ́wó rẹ̀ mú ta tẹ́tẹ́ mú mu tiẹ́ mú kóbìnrin ká ẹ ṣe oríṣiríṣi ohun burúkú o kò ná gbogbo ewúrẹ́ tán èèyàn lè láhàn àmú lílù ibi gá ibi hàn àbẹ̀rẹ̀ ìpá ó wá bẹ̀rẹ̀ ìbá ọkùnrin kan ṣiṣẹ́ lílù libẹ́ ọkùnrin wa rán ọmọ àǹgàn wa bá àwọn tọ́jú ẹlẹ́dẹ̀ ibi pa ife jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀ ṣùgbọ́n ìhànà mú kò o kò hàn àrónú ó ronú dáadáa ó wá wí wọn ara rẹ ọ̀pọ̀lọpọ̀ alágbàṣe kọpẹ́ mi ní ẹ̀hẹ́ jẹ oúnjẹ bó ṣe wù wọ́n ẹ wò mí bẹ́yìn ebi kí pa mí réba màá kúkú wá kálẹ̀ bá màá padà hẹ̀dẹ̀ ọpẹ́ mi màá wí wọ́n ní baba mo ti ṣẹlẹ̀dẹ̀ ọlọ́run àti iléwájú rẹ má ti yẹ wá pé mi ọmọ rẹ mi bẹ́wọ̀ jẹ́ mi ajẹ́kànnà wọn alágbàṣe rẹ wá kó lè lùlù bí gá a padà hẹ̀dẹ̀ ọpẹ́ rẹ ṣùgbọ́n òkìpẹ́ láta yín lókèlókè ọpẹ́ rẹ rí ànú rẹ hàn àti ọpẹrẹ ọpẹrẹ fúréhì ádìmọ ọmọ mi ojú rẹ ké mo mọ ti rí wọ ọmọ ẹ hàn àdáhùn ẹ bàbá mi èmi náà kọ mo ti padà rà ọmọ ẹ hàn àwíwọn ọpẹrẹ ẹ bàbá mo ti sẹhẹdẹ ọlọrun àti iléwájú rẹ má ti yẹ lọ́nà àti pé ọmọ rẹ ọpẹrẹ hàn àwíwọn ọkàn náà ọmọdọ rẹ ọpẹrẹ wí ṣe wéré wéré wa bá mi mú aṣọ hùhùn wa wọ bá mi mú wọ wọ mórúkà họwọ rẹ wọ hàn wọ bàtà wọn wọ́n pa màálù hùhùn wa dáadáa á sáré ìyá inú àwọn dùn ọmọ mi dábọ̀ ni ó ti kú àwọn ti padà gà yé ọmọ mi ti rá àwọn ti rí i do inú àwọn dùn àhẹ́ ìyọ́ jésù kò pé tán yẹn arọ́ mọ̀ bọ́ lọ́run ṣe fẹ́ràn ra ife àyípadà hiun ara náà ti rí bí ọmọ àgbọ́tán rẹ bẹ̀rẹ̀ àti tẹ́lẹ̀pọ̀n náà rárá lóòótọ́ àjẹ́ lẹ́sẹ̀ ṣùgbọ́n ọlọ́run pẹ́ fẹ́ràn ra òkọ ọmọ ẹlẹ́sìn ó ronú kó àdá àgáhẹ́dẹ́ ọpẹ́rẹ́ ọpẹ́rẹ́ máyọ̀ àmúgbà padà bẹ́ẹ̀ kọ́ ọlọ́run ṣe fẹ́ apadà àgáhẹ́dẹ́ òun torí bẹ́ẹ̀ kò jẹ́ ọlọ́run rán jésù ń amú àga gan padà àgáhẹ́dẹ́ òun ara rẹ jésù kú lórí igi àgbélébù àhàn ru oró ikú torí ẹ̀ṣẹ̀ ra torí ìdí èyí jésù jẹ́ ìyàwó yẹ́ há jẹ́ torí jésù jíyà torí ẹ̀ṣẹ̀ ra ó mú àga gan bọ́ kó lọ̀wọ́ ẹ̀ṣẹ̀ àbàkọ́ ẹ̀ṣẹ̀ ra hílẹ̀ àgáhẹ́dẹ́ jésù àwẹ̀rànú ohun kí pọ́nà kan ṣoṣo ń rọ́ múra padà àgáhẹ́dẹ́ ọlọ́run àgbẹ́dọ̀ kaànú dáadáa tó rẹ́sẹ̀ rìn lẹ́nu ọkàn ra àrọ́ wí wọn ọlọ́run láti inú ọkàn ra bẹ́yìn ọlọ́run mi ẹlẹ́sẹ̀ mi rà ṣùgbọ́n mo gbàgbọ́ nínú jésù ń kú ó jíyà ẹsẹ̀ torí tèmi okun dáríjì mi torí ẹ̀jẹ̀ jésù mo kọ́ pọ́nà ẹsẹ̀ hìlẹ́ jésù nìkan kún mi tẹ́lẹ̀ mìfẹ́ wọ jẹ́ ọpẹ́ mi mú mi sí ọkàn náà ọmọ rẹ torí orúkọ jésù ló wàá ra àmì jésù kò họ́ ìtàn yìí arọ́ mọ̀ bọ́ lọ́run ti fẹ́ràn ra bóyá ìwọ náà rí bí ti ọmọkùnrin ìgbà kan ìrá wẹ̀ tẹ́lẹ̀ pọ́nà ọlọ́run ọlọ́run ti dárí ẹsẹ̀ rẹ jin wọ̀ inú rẹ hẹ́ dùn wọ̀ mọ́hìí ọlọ́run kí bàbá rẹ yìn lọ́run ṣùgbọ́n kò hàn ti yá ọkàn rẹ kó lẹ́dọ̀ ọlọ́run a hàn ti bọ́ hẹ́dọ̀ afẹ́ ayé bẹ́ẹ̀ wọ́n ti yí kó lọ́dọ̀ ọlọ́run wẹ̀ tẹ́lẹ̀ pọ́nà ìṣù ǹjẹ́ ọ̀nà òkùnkùn wẹ̀ tẹ́lẹ̀ ǹjẹ́ ó má làáfíà kò wọ́ bá eye ọkàn rẹ̀ á ti kún un ayé ọba torí ẹ̀sẹ̀ wẹ̀sẹ̀ ó ti mú bànújẹ́ àti wàhálà mú wọnú ọkàn rẹ̀ ó yẹ wọ ṣe bí ọmọ nínàkúnà ṣe ṣe kó lè pọ́nà burúkú yípadà hẹdẹ bàbá rẹ lọ́run wọ jẹ́ wẹ̀sẹ̀ rẹ hùn àti gbogbo wà burúkú wọ̀ ti hu ọba tíjú á kàánú á yípadà hẹdẹ ọlọ́run ọlọ́run á gbà wọ̀ padà ọba gbẹ́kẹ̀lé á má agbára kó wọ̀ mú kọ búburú hílẹ̀ a wẹ̀wọ̀nú a mú ẹ̀mí rẹ̀ hìnú rẹ̀ wọ́rọ́ a ṣeun wu ọlọ́run.